pelu ise ami ati iyanu lokan jokan gbogbo eniyan to n wa sibe lo n jeri si agbara olorun nitori ogun to n ja omo odua ko gboyinbo o gbogbo to nilu owo fun lati se lati ni ipane iloko olorun orun ko ma faye re ga baba mi se o baba ni mo se se re ba mi se o oluwo ba mi se o akiri sore ba mi se o aponda aye ba mi se aseda orun ba mi se o jowo ba mi se o. Eyin yan mi ninu Oluwa mo kiyin kabo sori eto yi oruko mi ni Pastor Debo Adegoke baba Bamise lati ijo Freedom Arena Mozambique Christian Ministries International ibi ti ipade Bamise tin waye le meji laarin osu ni Saturday keji ati Saturday kerin laarin ago mesan si ago mokanla ibi ti ogun logo awon eyan tin gbadura ni ojulowo Yoruba Yoruba pon bele Yoruba ti o lamulumala tori pe ogun to nje omo Oduwa ko gbe ibo awon eyan ri ti won se Olorun dabira ninu ijo Freedom Arena tori na ni eto ise wa si inu sitting room yin loni lo se wa si yara yin lo se wa si ibi te wa lati je aladun ti Olorun se nitori na ma fokan ba wa lo bi eto ise nlo igba to ba ti akoko adura iwo na gbadura o si gba Olorun gbo pe Olorun to n dawun adura ni Freedom Arena ni koro yara re yo dawun adura ti e na nitori pe iwo le re kan loruko Jesu e ma ba ka lo nigbati ireti pin ireti ti pin ara Sarah ti ku ara Abraham na ti ku se lo da be ni pe ko le sile iko le ise mo gbo mi emi o mo sakun to yi oka mi o mo un to nwo se lo da be ni pe Abraham o wo kiku inu ara Sarah ko wo ti ara re to ti ri kujo kujo o le ni igbagbo o yin olorun logo o sa ti mo daju pe hallelujah olooto leni to se ileri yo si mu se gbogbo aroye ko la wa yi don't explain the facts of the matter rely on the truth ni agbere keta agbere ileri to di eri o ni gbigba ile ileri fun o Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísíráẹ̀lì gbogbo ibi tí ẹsẹ̀ yín bá tẹ̀ wọ́n ti gbà fún yín náà ìlérí pé òun ó gba ilẹ̀ ìlérí fún ọ Ọlọ́run ṣe é fún àwọn ọmọ Ísíráẹ̀lì. Ẹjẹ́ àtúkà Jeremiah orí kẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹjọ Jeremiah 33 verse 8 ìlérí Ọlọ́run rèé Jeremiah 33 verse 8 yes. Èmi ó sì wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedédé wọn nípa èyí tí wọ́n ti ṣe sí mi. Tó ti ṣe sí mi. Tí wọ́n ti ṣe sí mi. Èmi ó sì dárí gbogbo àìṣedédé wọn jì nípa èyí tí wọ́n ti ṣe. Àti nípa èyí tí wọ́n ti ṣe ìrékọjá sí mi. Èmi ó wẹ̀ wọ́n nù kúrò nínú gbogbo àìṣedédé wọn. Èmi ó wẹ̀ wọ́n nù. Èmi ó wẹ̀ wọ́n nù. Èmi ó wẹ̀ wọ́n nù. Ìlérí yìí ṣe máwọn ọmọ Ísíráẹ̀lì lára fún ogójì ọdún. Wọ́n fi wà nínú agéjù wọn ò ṣàìsàn fún ogójì ọdún nínú ìrìn àjò wọn wà di ọjọ́ kan ọba kan tó ń bá Ọlọ́run rìn Ezekiah 38 ẹsẹ̀ kìíní sí ìkẹfà Isaiah 38 Isaiah 38 verses 1 to 6 Ọlọ́run ránṣẹ́ sí Ezekiah palẹ̀ ilé rẹ̀ mọ́ ó kú torí pé bẹ́ẹ̀ lè sọ pé ní ọjọ́ wọn ni Ezekiah ṣàìsàn dé ojú kú èmi ò mọ àìsàn tá a ti sọ pé ó jẹ ojú ikú I don't know that sickness they have termed stamina wọn ní stamina ni Ezekiah náà ṣàìsàn lójú ikú Ọlọ́run tí ẹ wàá ránṣẹ́ sí balẹ̀ ilé rẹ mọ́ ó kú ní sọ pé Ezekiah wàá kọjú sí ògiri ó bá Ọlọ́run sọ̀rọ̀ olúwa rántí ọ a fẹ́ rán Ọlọ́run tí létí làárọ̀ yìí rántí ọ̀rọ̀ rẹ gbọ́ mi. Ọlọ́run máa ń fẹ́ ká rán òun létí rántí bí mo ṣe bá ọ rìn pẹ̀lú ìwà mímọ́ rántí bí mo ṣe ń ṣiṣẹ́ fún ọ kí Isaiah tó kú ò láàfin Ezekiah Ọlọ́run rántí ìlérí rẹ̀ sọ fún Ezekiah
o fi odun 15 kun odun re o ni fi bayi ku mo lo ni fi bayi ku mo lo ni fi bayi ku gbogbo enikeni ton saison la be won mi loruko jesus loni oya ileri iwo so pepe t'olorun se fun o ko wa si imuse mo ni ko wa si imuse ah ohun kefa ileri kefa to di eri ohun ni ona abayo eleyi wa fun enikan la be won mi ona kini mo pe ona abayo ona abayo Isaiah 43 ese keji logun si kokan de logun Isaiah 43 verses 18 to 19 oni kiyesi ma se ranti ohun ti sajumo eyan si ma ro mo tori kiyesi emi o so ohun tutun kan nisisin yi ni yo hu jade iwa ki yo amo bi emi o la ona ni agiju emi o si mu omission jade ni asale mo ni iroyin ayo fun enikan labe ohun mi ninu ipade yi lati ni ipade yi laro yi lo oluwa o se ona abayo fun o jesu yo se yanu baba mi yo se yanu ona ti o gba le mi o mo loruko jesu tori o ni gbagbo lori ogun to n baye lori ona to da be ni ko ti mo leyin ipade aro yi oluwa o se ona abayo Olorun o se ona abayo. Oluwa lohun o la ona nibi ti ko si ona. Ele ma wo pe ah ileri Oluwa. Boya ibile, boya nu papa, o le ni ki tractor la ona. Awon mo Israeli wa koju face to face pelu okun pupa. Ah. Olorun wa so fun Mose, ileri mi ni pe ke tesiwaju. It's like nbo ni ka tesiwaju si. Olorun ri ohun to wa waju wa sa, ori. Ori okun pupa Mose hun to nilo ni pe na pa si okun pupa Bible so pe okun pupa pinya ah ero a Olorun mu afefe koja gbon mi o take Olorun ni one split second lati soro foro for di apata omi wa si odilegbe otun omi si odilegbe osi won wa gba eyan gbe ile koja Bible so pe won koja lo si odikeji nigba ton tun di odo Jordan be so pe Jordan kun ni odun na koja ibebe re Olorun an so fun Joshua awon to ru akuti eri je kon dase le omi be so pe bo se dase le omi Jordan sa seyin ki lo ndi olowo ti oje orona lo ta le ni ken ta bo fun onkohun to fira re si oko pupa to fira re se Jordan mo pase ni oruko Oluwa oba to mu ki oko pupa pinya loruko Jesu kon ma bila oba to mu ki Jordan gbe gbogbo eni ka di atoni konkon to nje olowo ti o je o tesiwaju loruko Jesu kon ma gbe danu mo ni kon ma gbe danu sami dada ohun ti mo mo ni pe ona abayo wa fun o yawe be ewe afo yi so ni bi to re oni bi to fe de emi o mo ohun to nje olowo sugbon leyin adura aro yi loruko Jesu oluwa o mu ode be Oluwa o mu idiwo kuro yo mu kokoko pa gbe sami dada bo ba dele ka exodus ori kerin la ese kokoko le logun si keji le logun exodus 14 verses 21 to 22 ka joshua ori keta pelu joshua chapter 3 verses 14 to 17 ah jordan igbe okoko pa bela gbogbo nko won ateni keni to du gege bi jordan fo loruko jesu kon ma bila amen olorun ni ki so fun enikan labe ohun mi you will not be stranded amen arebo sete ye kere baba baba loruko jesu you will not be stranded amen hallelujah hallelujah kini ileri kefa ikeje to di eri opin ogbele opin kini mo pe ogbele opin eyan opin ile gigbe kosiga kosigo ilegbe Olorun so fun Elijah ninu iwe awon ba kini ori keji logun First Kings chapter 18 verse 1 oni Elijah lo farahan Ahab emi o ro ojo sori ile ileri Olorun re saju akoko yi fun odun meta abo kosi ojo ilegbe hallelujah hallelujah Olorun se ileri fun enikan na labi omi laaro emi o mo iyanu to gbe ninu aye re
mi o mo ogbele ohun to ni ogbele ise ogbele owo ogbele eri olorun ni ki so fun o emi o ro ojo sori ile ojo yanu ikoro ojo yanu ikoro boruko jesu be ni kori sami dada e ba mi kai se kokan le ni ogoji 1 kings 18 verse 41 Elijah wa so fun Ahabu kilo wi Elijah si fun Ahabu pe gokela je ki o si mu nitori iro opolopo odo nbe gbogbo gba ti Elijah fi so eleyi nkan kan o ti isu ojo orun si gbe balawu tori pe leyin ti Elijah ba omo odo re soro tan bibe so pe Elijah kunle o ka owo re bo itan o kori dodo o ngbadura o wa ni komo ohun lo woju orun nigba to mo de oni ko si nkan kan oni ko lo oni ko lo ni igba meje igba to ya oni mo ri ikuku kan di bi owo eyan yo owo eyan tubo tori pe olorun soro o le mi o ro ojo sori ile emi o mo ti wo na ri lo lo bayi se lo da be ni pe ah oluwa o se leri ojo ohun ta nri yi ojo osu ko gba olorun ni eternity kilo so ni ese 46 kilo wi awo oluwa si nbe lara Elijah o si di amure egbe re o si sare ni waju Ahabu titi de Jesus 45 fun kan kilo sele o si se o si se nigba die si nigba die si orun si su fun awosanmo ohun orun su nigba die si ah won na tin reti ojo lati ojo yi wa igba die si te o mo ni igba die si de o Jesus mo guru ojo nla si o mo so ni oruko Oluwa laarin osu meta si akoko yi ojo ojo iyanu ojo alagbalugbe iyanu loruko Jesu ko ro le o lori ko ro le o lori ibukun agbo gbe lo ma ngbe yin muse ileri ojo loruko Jesu ibukun agbo gbe ko je ipinu re mo ni ko je iyanu re sami dada hallelujah hallelujah ah je ndaruko kan se ka gbadura tori akoko wa ti lo akoko wa ti lo iran lowo atoke wa olorun se ileri iran lowo atoke wa o se fa won mo re Isaiah 41 ese ke wa si kerin la Isaiah 41 verses 10 to 14 oni ma beru emi o ran owo emi o fi owo to ododo mi gbe osoke ma beru ma beru Jesu papa ileri ise ninu aye Jesu Christi kin mo so ko se ileri ise ileri iran lowo atoke wa bo badele kaiwe Matthew ori iketa kidini ogbon Matthew 27 from verse 62 ko wa danu duro ni Matthew 28 verse 2 bibeli wi pe awon to kan Jesu mo gi lo ba Pilato awa ranti nigba ti olete ni wa lai eletan ni Jesu no ba oni ni ojo keta awon o jinde ka to bi Jesu ni leri ti wa pe a o je niya lowo awon agbagba lowo awon akowe lowo awon farisi leyin ojo meta yo jinde sugbon ota ni no ileri yi o gbodo se je ase body re daju Pilato ni e lo se daju won yi okuta si won fi on te oba si won wa yan iso bibeli wa so ni Matthew 28 verse 1 ni aro kutukutu ojo ajinde isele nla se angeli olorun kan ti orun so kale wa hallelujah hallelujah o si yi okuta na kuro lenu boji Jesu o si joko le isele nla se orun ranse ari iranlowo atoke gba se lori abe npo ohun to n baye o koja agbara re sugbon olorun se lere fun olaro e o ri iranlowo atoke gba o ri iranlowo atoke gba okuta na to koja agbara re angeli orun o yi kuro olorun orun yo yi kuro loruko Jesu be ni kori gbogbo ileri ayo tolorun se fun lati ni ipade ilo ko ma wa si imuse ko ma wa si imuse loruko Jesu o ti ri be ka to lo gbadura je ki o sare so un meje to je asiri siso eri di ileri mi o ni gba wa lasiko ohun akoko ni sise ise fun oluwa sise ise fun oluwa ohun keji ni yin yin oluwa
Abraham yin Olorun logo ileri wa die ri ohun keta ni diduro ninu igbagbo Abraham o fi meleshe igbagbo o gbagbo ninu Olorun ohun kerin ni igboran si ofin Oluwa kilo ni ko se so se ohun karun ni riran Olorun leti ninu adura so ni Isaiah 43 verse 26 o ni ran mi leti je ka ju majoro iworo ka le da olare ohun ikefa ni adura takun takun ohun keje ni tito akoko tito kini mo pe akoko isere re si to akoko iyanu re to loruko Jesu be ni kore Psalm 102 verse 13 oni wo dide wo sanu fun si oni tori igba tu se jure re si kiyesi akoko na de moriran ayo si o akoko isere re to akoko ati gbawo igbelu re de akoko ati segbeyawo de akoko ati gbomojo de loruko Jesu be ni kore dide lori esere a fe lo gbadura Bamise ipade adura lede Yoruba community to ma n waye ni Saturday keji ati ekere ninu osu laago mesan si mewa laaro kutukutu agbara Olorun rin ninu ipade yi pelu ise ami ati iyanu lokan jokan gbogbo eniyan to n wa sibe lo ni jeri si agbara Olorun nitori ogun to n ja omo Oluwa ogbonipo okun e tara sasa ke wa si ipade adura to lagbara yi orin eyin ati ogun emi to rinle adura ti o bori ogunkokun to ba dojuko ati ijinle se ti oro lati ori ite emi mimo ede Yoruba wa ki ajo darapo pelu ogunlogo awon eyan ti o wa si gbagede adura yi kakiri agbaye lati gbohun adura ati iyin soke si Oluwa wa gbogbo kesoro re yo dipetele o da mi loju agbara Olorun yo buyo ninu aye re eni ami oro pastor Tebo Adegoke ni yo ma dare eto fawon tutu gbogbo igba ati agbara gbogbo agbara midiani to apa mi se ni Mount Zion Christian Ministries International Freedom Arena number 2 North Road off White Arch Road Plumstead London SE181DG fun ekunrere alaye e lo si website wa www.freedomarena.org.uk tabi ki e kowe si wa ni info@freedomarena.org.uk lekan si Saturday keji ati ekerin ninu osu ni adura bamise yo ma waye laago mesan si mokanla laaro igba naa la o ma pariwo si Oluwa wa ti wọle si ma gbo adura wa bamise wa ki o si ri yi Jesu Oluwa. Mo fe ko gbadura o so nuwe exodus ori kedogun ese kenidini ogbon oni emi ki o fi arun kankan ti mo wa sara awon ara Egypt si o lara tori emi ni Oluwa Olorun to mu o lara da gbadura Oluwa gege bi ileri re ma se je ki arun kanun wonu agu ara mi ati ti gbogbo ebi mi lati oni lo fun wa ni alaafia gege ko ma koruko Jesus gbadura Olorun alagbara gege bi ileri re arunkanu ogbodo wonu agu ara mi arunkanu ogbodo wonu agu ara aya mi tawon omo mi tawon egbon tawon aburo tawon obi mi ninu ebi wa Oluwa fun alaafia keke gbadura gbadura ma se fa aye gba arunkanu lati wonu agu ara mi Oluwa yes gbadura be gbadura be rebo sede ye baba o so nu we ori David Psalm 91 oni arunkanun kan ki yo wonu aye re buburu kan ki yo subulu o buburu o gbadura subulu mi ko gbadura subulu aye mi awon omo mi arunkanun o gbadura wonu agbo ara wa arunkanun o gbadura wonu ebi wa yes Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Jeremiah 30 verse 17 o le mi o fi oja imulara da le o emi o si wo ogbe re san lopo lopo igba arun mi leti aisan mi leti wonu agbo ara wa teyin oni mo fe ko gbe owo re li ori re o gbadura Oluwa gege bi oro re fi oja imularada lemi lara loni wo mi san patapata lati ori mi di atelese o ya koruko Jesu gbadura gba fun ara re gba fun awon ebi re Olorun alagbara gege bi oro re fo ja imularada lemi fi lemi lara
wo mi so lati ori mi di atelese wo aya mi awon omo mi so lati ori won di atelese awon obi wa awon aburo awon egbon wa fi oja imularada le wa lara gege bi oro re wo ogbe wa san wo aisan wa wo wa san wo eje wa san wo egungun wa san wo okan wa san wo agbo ara wa san patapata lati oni lo orebo shandede Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa Isaiah 43:19 oni emi o la ona ni agejo emi o mu omi san jade ni asale so pe Oluwa ona ogbodo di mo mi come on we be le kan si Oluwa ona ogbodo di mo mi lati oni lo gbogbo okuku pa niwaju mi je o gbe danu odo Jordani o ya e ma bila poruko Jesu gbadura Olorun alagbara o ona ogbodo di mo mi lati oni lo ona ogbodo di mo aya mi ona ogbodo di mo awon omo mi ona ogbodo di mo freedom arena Oluwa gbogbo okuku pa niwaju wa je o ma gbedaru gbogbo odo Jordani ebila ona ogbodo di mo mi I refuse to be stranded ona ogbodo di mo mi ona ogbodo di mo ebi wa ona ogbodo di mo joy e ma bila gbogbo eyin odo okuku pa e ma gbedaru odo Jordani e ma bila gbogbo odo Jordani to ndi mi lowo ebila loruko Jesu ebila gbogbo okuku pa to ndi mi lowo loruko Jesu o ye ma peya e gbedanu ona ogbodo di mo mi Jesu Christi Oluwa wa Jesu Oluwa wa ibo lo fe de ibi sere wo lo fe de lodun yin so fun Olorun Oluwa ibi sere re ti mo fe de ninu odun ire daruko bi to fe de Oluwa mu mi debe loju ojo pelu irorun poruko Jesu gbadura pelu gbadura ibi sere re ti mo fe de loju ojo re Oluwa erebo shanda ya baba rebo soto ye kerebo shande de Christi Oluwa wa Jesu Oluwa wa Olorun se le ri 1 Kings chapter 18 verse 1 Yabo Abu Elijah lo so fun Abu emi o ro ojo sori ile leyin ogbele odun meta abo bibe le so ni ese 45 o si se leyin igba die orun shu ojo nla si ro ojo ki lo ro great rain Hallelujah. Not ordinary rain. Great rain. Great miracle is coming your way. Ah, mo fe ko gbadura Oluwa. Ojo ayo to seleri. Ojo se nla, ojo omo rere, ojo oko rere to seleri. Oluwa ro le mi lori. Ro le mi lori lati oni lo. Oluwa, mo kiki ogbele ohun rere yi. Je o dokin. Come on, koruko Jesu gbadura. Ah, Olorun alagbara. Ro. Yes, Lord. Iye la rojo re bi wa. Yes. Ike ya wo logo rojo re fa on to mo ju re fu bi yo. Omo la omo logo lu rojo re fu gbogbo awon ju ni. Ah. Oluwa rojo re rojo wo nla ifororoyan nla anointing nla agbara nla Oluwa rojo re ore ofe nla Oluwa rojo re le mi ataye atawon omo mi ati gbogbo ebi mi ati joy Oluwa ro le wa lori yes lord ojo iyanu nla ro le wa lori Oh,
Oluwa wa. Jesu Oluwa wa. Eyin ara mi mo ro pe ti gbadun eto yi. E ri pe Olorun dabira ninu adura ipade adura ba mi se. To ba gbe aladun eto yi. E le temi lago. Address wa ati phone number wa o wa lori mo mawon. Boya o nilo iyanju gba ni odu tabi adura. A gbadura fun o. Bo ba si fe wa darapo mo wa ninu ijo wa. Aso fun wa. Ibi ta o ti ma pade. Mo fe fi anfani yi. Be iwo to ti mo Olorun to ti faye re fun Jesu lati sewo Jesu gege bi Oluwa ati Olugba leni tori pe leyan ba nke pe Olorun ti o mo Olorun ti da mo adura re Olugba tori na iya wa ta fe faye wa fun Jesu o fe ko tele re ba bi owo tun le le aya re ma wi tele ni pe Jesu Oluwa mo dupe lowo re fun anfani to fun mi lati jewo re loni gege bi Oluwa ati Olugba la mi elese ni mi dariji ni mo pe osinu aye ni wa se olorun ni wa se olugbala ni titi aye jesu christ omo olorun iwo ni wo ma sin lati oni lo o je atunbi oko ni foruko oluwa jesu oluwa wa bo ba gba adura ti mo se ta se gba tan o ti di atunbi nu wa ijo olorun sa tin koko bibili jile ko ma dagba ninu olorun oko ni foruko oluwa god bless you gbagbọ pé gbádùn ètò tó ní fún àdúrà àti gba gbogbo iṣẹ́ ìránṣẹ́ tó ní ẹ kàn sí wa lórí ago 0208-317-0829 0208-317-0829 ẹ sì lè darapọ̀ pẹ̀lú wa nínú ìpàdé ìbánisẹ́ àkànṣe àdúrà tí a máa ń ṣe ní sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ní ilé ìjọsìn wa ní Mount Zion Christian Ministries International Freedom Arena ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ ní orí ètò ìbánisẹ́ ẹ pàdé wa a ó máa retí yín Jesus, Oluwa. Bá mi ṣe o, akiri ṣore bá mi ṣe o.